láàrí gbọ́. Ẹgbẹ́ mi àti ẹnìkan lájọ wà níbí nísìnyí o. Kò sẹ́yìn wọ́n níbí o. Wà lọ tàbí eré o. Èmi ọ̀gá ń ga. Mo ya rere gan o. Ó sì ya rere lóòótọ́. Mo ya rere gan o. Ó ya rere lóòótọ́. Sórí ìgbòlẹ̀ yìí sí. Bó ṣe wà yìí sí o. Bó ṣe wà yìí o. Èdè ìrántá tí mo ní o. Torí pé because ògbó lè rìn àrà àti wò lọ́sùn àti wò lọ́sọ́sí. Ògbó náà ni wò jù báyẹn lọ. Ògbó àrẹ̀gẹ́ bẹ́ẹ̀ ṣì ṣòkú sí mi ìlé ìrántá tí mi lè báyìí. Ẹgbẹ́ tí mo lè rà ó rà 1.5. 1.5 naira. Kú àgbàjọ fún pọ́ńsì ìlú ẹ̀kọ́ olè gbogbo náà tí fọ́ náà máa méjì. Then give on 2 million. 2 million. Owó Nàìjíríà. Owó Nàìjíríà. Ṣáàjà ni. Olè wọn ti wà ọ́ẹ́dì. Ogbẹ́ ti wà ọ́n sẹ́tìrì. Ogbẹ́ ti wà ọ́n ókè. Ilé tí bá mú ìyá ẹ̀, máa bójú ìyá ẹ̀ jẹ. Èmi ò ní àyàkọ́ ẹbọ jẹ o. Ẹ dáhùn lọ́wọ́ náà. Máa bójú ìyá ẹ̀ jẹ. Yọ́lẹ̀. Ọ̀gbẹ́ kí ni sí ọ náà? Ìwọ ọgọ gbé ìwà bí ilé títí ẹ. O lè wá sílé Wá sílé ṣòfò ilé. Ṣé ti yẹ báyìí? Mo ti gbọ́ ẹ̀sà. Èmi bẹ́ búbú lẹ̀, máa fi wọ́n nísìnyí. A máa fi hàn ìyá ẹ̀. Mo pé mo yẹn lẹ́yà akẹ́bọ̀jẹ̀. Òyìnbá. Bàbá ọjọ́ ti rí láyé fún ẹ̀ láyà akẹ́bọ̀jẹ̀. Mo kàn yọ sàásù yẹn jáde. Bàbá kò sí ẹ̀ wá pé lọ. Akọ́jú náà máa ń dàkí ọmọ sẹ́ni oṣù bẹ́ẹ̀. Ẹ̀pẹ̀ tíkítí fọwọ́ mi. Bá a sẹ́ni 3 million sákàtì ni mo sẹ́ni ìṣẹ́ dáhùn tó rọrùn dáhùn.